ndọpẹ ni se ole islam o lagbara pupo gbogbo makama ti nbe nwaju olohun ti eriwu awon oloye meje ejo ti nbe nwaju olohun ene kana loju se ole islam lonu won jamoi nukabahu botito torpe nukabahu to ba di lale ti gbogbo wa ba sun owo lo sama ani wo olohun kilo fe fi se ara aye lodun ni laburu a malaika ma wa ka si leti lati agbo kan orudago merin lagbaja efori tosi lagbaja iruru tosi airina tosi leyi airo mo bi tosi leyi won wa ka gbogbo e lati agbo kan dago merin awa ni bo tiri kan yo wa si ade ori e yo si fi la ori e ani kan gbe gbogbo e le lori ohun lohun leru awon to fe fi kini se agbara won ka lati ru jama ibadi e to ba wa kan le ni gbogbo wa ma pariwo si hun si bebe bo ti to yi ko to se ol islam nu jaba hu iye mimi to ba mi lodun ni iye eso te ri lara aji sibe ko to se ol islam albuda lahu àwọn tí ń jẹ́ búdọ̀ lọ́hùn bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ fẹ́ nǹkan mọ́ tó náà bá ti fẹ́ mọ́ ọlọ́run ọ̀gbọ́dọ̀ ṣe nǹkan ọ̀hún ọlọ́run tí jọba ṣe nǹkan tó torí tó bá ti pààrọ̀ lẹ́mìí ọlọ́run pààrọ̀ ẹ̀ bí ọba tí pààrọ̀ nǹkan ọlọ́run tó ní pààrọ̀ ẹ̀ àwọn tí ń jẹ́ búdọ̀ lọ́hùn ẹ̀ ń gbọ́ báyìí bó ti tó náà kò tó ṣe òlè sílá tabapo lẹ́nu abúdó lẹ́hùn a ń bọ̀ asọ́dọ̀ rìjẹ́lì làgáìbì rìjẹ́lì làgáìbì ni ó máa bẹ nínú yàrá ẹ̀ gbogbo yóò sì máa rí níbi ẹwà bóhùn àwa lọ́kùnrin bóhùn àwa lóbìnrin bóhùn àwa lẹ́yẹ bóhùn àwa lẹ́ran màkàmọ̀ yìí ló le jù lọ́dọ̀ àwọn tí wọ́n láwọn débẹ̀ à ń gbọ́ lọ́dọ̀ àwọn tó láwọn débẹ̀ ṣùgbọ́n ó burú débi pé èèyàn ò lè lo ọdún mẹ́wàá mbẹ̀ kọ́ mọ́ ba nǹkan rẹ̀ jẹ́ púpọ̀ torí bẹ́ẹ̀ bá ti débẹ̀ ó ti di iná kò sí tí ò lè jó àfi tí ò bá fọ́ kàn síbẹ̀síbẹ̀ kò tó ṣe ìwòlì islam jẹ́bọ́ báyìí àhàyárù ìjọ tí ò bá fẹ́ jáde ọjọ́ ọ̀gbọ́dọ̀ jáde tẹbárọjọ tí ń ṣe sí i aláàdì ni o àtìní ni o ṣúlẹsẹyìn ni o àrùbẹ̀háhùn ni o hamis ni o júmọ̀ ni o sábtì ni o tí ọba ti ṣe dọjọ kan ọba ti ṣe dáadáa àhàyárù ọ̀fẹ́ jáde ni ẹ gbọ́ báyìí torí lọ́wọ́ ẹ̀ láṣẹ gbogbo ọjọ́ ayé wa àníwárì ètò abáyé òfin ṣe nọ́fílà nǹkan bá ní omi kí wákàtí márùn-ún òní ò fọwọ́ sí bí ọba gba ẹni ẹ kí fún onígbà ǹjẹ́ wáyé àwọn káàdì àwọn ògbọ́dọ̀ ju mẹ́rin lọ láyé aṣẹ́ nìkọ̀ọ̀kan wọ́n gbé níbi tí orígun ayé wà dé ibi tá à ń pè ní mọ́nítẹ̀símì bí tá ṣe àwọn mẹ́rẹ̀ẹ̀rin lọ pàdé nù síbẹ̀síbẹ̀ kò tó ṣe ìwòlì islam homodeo ọ̀nà ìwọ̀n pẹ̀lú kútùbùlì jẹ́mìhì ọ̀nà ìwọ̀n pẹ̀lú gáúzù síbẹ̀síbẹ̀ kò tó ṣe ìwòlì islam ta ló ju fẹ́ ṣéhùn islam lọ òní fadùn lè jẹ́ mi. Allahu akbar. Njó ti báyìí.
tori be gbogbo awa te ngbe re se islam se lorun bi igba te yan Program me, Tabat, the permission to the soul is love. You know what I'm saying? I know. Today, I let Mamma wallow me, or Daki, Mamma Ware. And you're shorty, you let me tell Mamware. I'll find the Falamar who you're Jalu. Yeah,